akọkọ ti Adam sọ ni ọba Eden ni ife si Ọlọ́run àti ìbẹ̀rù Ọlọ́run. Ìbùkún akọkọ tó yẹ ká ní ni ìfẹ́ sí èkejì ara wa. Ìfẹ́ sí Ọlọ́run àti ìbẹ̀rù èkejì ara wa àti ìbẹ̀rù Ọlọ́run. Jẹ́ ohun tó ti pa ọ̀pọ̀lọpọ̀ kú pátápátá. Ohun tí ò rí, wọ́n rí pé ó rí. Ohun tí ò gbọ́, wọ́n rí pé ó gbọ́. Ohun tí ò mọ̀, wọ́n rí pé ó mọ̀. Nípa èyí, ọ̀pọ̀ ti di òkú tẹ́gungun rẹ̀ ti bàjẹ́ ní kòtò. Ìwọ ló ṣe. Yá ara rẹ wò, ǹjẹ́ ọ̀pọ̀ ohun kọ́ lọ́jà ìmọ̀ èké tí ó ti yọ jáde. Gẹ́gẹ́ bí ìwé Gálátíà oníkarùn-ún lẹ́sẹ̀ kọkàndínlógún. Ẹnikẹ́ni tó ṣe èyí, gẹ́gẹ́ apọ́sẹ̀ Pọ́ọ̀ ti sọ fún wa, kò ní nípìn ní ìjọba o. Ẹlòmí ń gbowó, ẹlòmí ń gbé bíbélì sórí o, Ọlọ́run fún wa. Bẹ́ẹ̀ ìwọ kò gbọ́dọ̀ gbé olúwa orúkọ olúwa Ọlọ́run rẹ lásán. Nípa èyí, ó di apààyàn. Ṣètánì ìmọ̀ ìké jẹ́ ohun tó ti pa ọ̀pọ̀lọpọ̀ kú pátápátá. Ohun tí ò rí, wọ́n rí pé ó rí. Ohun tí ò gbọ́, wọ́n rí pé ó gbọ́. Ohun tí ò mọ̀, wọ́n rí pé ó mọ̀. Nípa èyí, ọ̀pọ̀ ti di òkú tẹ́gungun rẹ̀ ti bàjẹ́ ní kòtò. Ìwọ ló ṣe. Yá ara rẹ wò, ǹjẹ́ ọ̀pọ̀ ohun kọ́ lọ́jà ìmọ̀ èké tí ó ti yọ jáde. Gẹ́gẹ́ bí ìwé Gálátíà oníkarùn-ún lẹ́sẹ̀ kọkàndínlógún. Ẹnikẹ́ni tó ṣe èyí, gẹ́gẹ́ apọ́sẹ̀ Pọ́ọ̀ ti sọ fún wa, kò ní nípìn ní ìjọba o. Gbogbo akọ ni yóò sùn, ẹ jẹ́ pé gbogbo akọ ni yóò sùn. Ṣùgbọ́n lójijì, a ó yí wa padà. Tí a bá yí wa padà, ẹlòmíràn gbé ẹ̀mí ara mímọ́ wọ̀, ẹlòmíràn gbé ẹ̀mí èrùpẹ̀ wọ̀. Gbogbo akọ ni yóò sùn, gbogbo akọ ni yóò sùn. Nítorí Jésù wí pé, lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́, tó bá wà láàyè kò ní kú, tó bá sì kú yóò yè. Èyàn jẹ́ wípé ẹni tó wà láàyè tó gba Ọlọ́run gbọ́, wọn kì í kú, wọ́n yí àwọ̀ padà ni. Àrùn méje ló bẹ. Àrùn méje ló ń bẹ ibi tá a wà yìí. Ọ̀run àkọ́kọ́, ọ̀run ẹ̀kejì, ọ̀run àpáàdì, ọ̀run ẹ̀kẹta, pàràdì, ọ̀run ẹ̀kẹrin, ibi tí àwọn ẹ̀dá àlàyé wà. Ọ̀run ẹ̀karùn-ún, ibi tí àwọn màlẹ́kà Ọlọ́run wà. Ọ̀run ẹ̀kẹfà, ibi ìjọba Jésù Kristo. Ọ̀run ẹ̀keje, ibẹ̀ ni ibùdókọ̀ Ọlọ́run. Ìjọ Celestia ti dúró bọ̀yìnbọ̀yìn. Bí kò bá sí òfin, kò sí ẹ̀ṣẹ̀. Lónìí, ẹ máa rí pé constitution wà ti Celestia, a kọ nǹkan púpọ̀ sínú rẹ̀. Constitution náà, ó dúró lórí èmi olùdásílẹ̀. Irú wọ̀nyí tó tiẹ̀ yóò mú mi yọ òfin mìíràn jáde wípé bí nǹkan bá jẹ́ báyìí kí báyìí máa jẹ́ báyìí, bí nǹkan bá jẹ́ báyìí kí báyìí máa jẹ́ báyìí, nígbà tí nǹkan bá fẹ́ gbẹ́sẹ̀ báyìí kán sọ báyìí, màá fi gbogbo èyí tó tiẹ̀ yìí kó lè da lẹ́yìn lọ́lọ́run dá mi sí kiri kó lè jẹ. Èyí tá a ti rí lè sí bí Ádàm ò bá túbú, a kì yóò fún Mósè lófin mẹ́wẹ̀wà. Ẹ rí pé nígbà tó lọ fẹ́ fún Mósè lófin mẹ́wẹ̀wà, ohun àkọ́kọ́ ni ìwọ kò gbọ́dọ̀ ní Ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ìyẹn ni wípé ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ kí Ádàm dá ni pé ó ní Ọlọ́run mìíràn pẹ̀lú òní pẹ̀lú Ọlọ́run, inú Ọlọ́run ló fi le. Nígbà tí iná ń jẹ́ tí mo wà láyé yẹn jẹ́ pé constitution ti Celestia kò tí ì dópin. Ó ní ìgbà tí wọ́n bá dópin, ó ní ìgbà tí wọ́n bá sùn, gbogbo ohun tí wọ́n bá ṣe kalẹ̀ náà ni wọ́n tún á gbé dìde. Ó kọ̀ ọ̀pọ̀ nǹkan tí mo rí
ti mo tun gba ofin ku ofin ati ilana o le joko gbain gbain le igba ti le tori akole ko pe ki elesi kan to fe je ma je kaluku pe lati je to ba pe a run tori oro esi ki joro ja ki selesi a to di aye esi kan ti daye awon elesi yan ba selesi aja igba ti selesi a tun daye awon esi mi tun daye selesi na gbo ba awon elesi yan ja awon elesi to wa nu selesi a pupo won ti je elesi inu church kan ri o won ni won wa ni won ri pe selesi a da ṣùgbọ́n nígbà tí wọ́n tún ri pé sìlẹ́sì àtún dá gẹ́gẹ́ bí ibi tí wọ́n ti kó kò dá wọn tó wá ẹ̀tọ́ wọn ni kí wọ́n ju gẹ́gbọ́n ti ju tọ̀hún lẹ̀ tí wọ́n dá nǹkan rú ẹ̀tọ́ wọn ni kí wọ́n náà ju wílẹ̀ kan tó bọ́ síbò bí ṣé ẹ̀sìn à ń mú wa ní bí a bá ríbi tó dọ́gba a ó gbé bẹ̀ bí ò bá dọ́gba kó ọ̀rọ̀ ẹ̀sìn kì í ṣe ọ̀rọ̀ ìjà nítorí wọ́wọ́ bí a ti gbọ́ sí a ò bínú sí wọn wọ́n náà wọ́n wáṣọ ìwáṣọ ọlọ́run ni a ò lòdì sí orúkọ celestial ta register làwa pàbò wọn fún ìdáṣẹ́ náà.